gbogbo eyan ma ya mi ni sunu esin islam to ki yin pa to ko ojuma bo ki yin o wi pa ku se lada ku se ore aku ati lo awe awe ramadan de mi fe na lo ma wa bi ere bi awada e ma nkeru re lo die die mo bi o iwo ma ya mi ninu esin to nwo mi ise olore melo lo ti se ise olore melo lo ti se ninu awe yi pelu gbogbo wa si te n gbo laaro laaro leyi ti fonda san abdurasaki weje ti won so ni gbowo re to gbogbo awon mo eda patapata oluwa oba lo da wa ni onigbagbe sugbon ko se nkan ta le ma fi fo emi wa to ju oro olohun oba lo lowuro to ni eyin eyan wa eni ta tun gbe wa ti o tun ba wa soro olohun oba o na ni fadilak sek docteur abdurahim situsani o na ni yoma ba wa soro olohun oba la aro yi mo wa ro wa gbogbo bi kibi ta ba wa kaakiri agbaye mo fo olohun oba be wa e ja farabale o e ja joko e je ki agbon ti docteur abdurahim situsani ti a fe ba wa so to ba gba e ti otun wole olohun oba ko ni je ko gba to si jade eleyi ni mo fi ki gbogbo wa wipe ramadan kerim lagbara lowo olohun oba a sopolopo odun laye e ja farabale e ja ma gbo docteur Abdurahim Situsani. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا وحبيبنا محمد وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين أما بعد أدوك فعلا الحمد لله أبا أكبا أبا أكوني لك وأكوكو أبا توفي ما فيما نبي وآدم عليه السلام ti mani ti wa nje yo lara gbogbo awon mo re titi fi di ojo ni ti o si mo je obe titi fi lo di alqiyama ato ki ati ke fa nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ti olohun fi ranse si gbogbo agbalaye ko je afini mana ko je ke ko je anu olohun o ti fi wa mana olohun mo so wa sonu lai lai amin ike ati ge olohun ko mo ba nabi wa muhammad sallallahu alaihi ko mo ba wa ara ale re ko mo ba wa li umar re kọmọ bá gbogbo àwa tá a máa tẹ̀lé ìlànà níbi tí alìkẹ́ ọmọ ò fi dé ẹyìn ọmọ ìyá mi nínú islam à ń fi àsìkò yìí fi kíra wa wípé a kú iṣẹ́ ládá a kú ìdúró ti iṣẹ́ tí ọlọ́run bá gbé kalẹ̀ fún wa wípé ká máa ṣe a kú àwẹ̀ a kú ìka kùránì lásìkò tí a ń bẹ̀ yìí ọlọ́run iṣẹ́ ládá wa gbogbo tá à ń ṣe nínú oṣù yìí ọlọ́run kò gbà lọ́wọ́ wa ọlọ́run má dà kan lù wá ńbẹ̀ ọlá àti tóbi ọlọrun à ń fi àsìkò yìí a fi ń kí àwọn ọmọ ọyá wa ní fondation abdulrasaq ewéjẹ àwọn tí wọn gbẹtò yìí kalẹ ètò kí a máa mú ọrọ ọlọrun ọba wa báyìí nílé ibi tí ẹ ń bẹ ọlọrun kó bá wa san wọn lẹsàn án rè ọlá àti tóbi ọlọrun gbogbo ìgbìyànjú wọn fún ìlọsíwájú islam ọlọrun ọba tí máa ń dúró ti ẹdá rẹ kó bá wa dúró tì wọn fondation náà kò ní í jákulẹ̀ láíláí iṣẹ́ mèremère tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ọlọrun yóò bá wọn kún wọn lẹyìn gbogbo làákàyè àtòye tí wọn fi máa gbéṣẹ kọọkan kalẹ ọlọrun yóò bá wọn kún wọn lọwọ tí gbogbo ẹ yóò fi máa lọ bó ti ṣe yẹ ẹsan tí ọlọrun bá wá pèsè rẹ kalẹ fún gbogbo ẹni tó bá ṣerú eléyìí ọlọrun kó bá wa san wọn lẹsan ni níyìn ayé àti lọlá alkiyama ọlá ti tóbi ọlọrun. tọ́pìkì tá a mú wọn fún yín lónìí tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ náà ni ìfọwọ́sowọ́pọ̀ ìtiranilẹ́yìn nídìí iṣẹ́ ọlọ́run nídìí ìbẹ̀rù ọlọ́run nídìí mímọ̀ ká máa kúnra wa lọ́wọ́ ká má dẹni tí bá ń ṣiṣẹ́ rí tí bá ń ṣiṣẹ́ dáadáa ká má dáadáa ṣẹ́ ni gbogbo ohun téèyàn bá ti gbé kalẹ̀ níṣẹ́ rí níwà rí lọ́nà rí à ń láti dúró tì í ohun tí a fẹ́ bá wa sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí ni ọlọ́run bá ń sọ fún náà kùránì wípé àwùjọ bí lẹ́yìn iná ṣètò ní rọ́jìn bísmíláhi rahmani rahim wọ́tá àwọn ànú alalbirri wa taquwa wala ta'awanu alal ithmi wal udwan
واتقوا الله إن الله شديد العقاب. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. الله بانك بيوا أوا مؤمني أوا تعب فالو أوا مسلمي تنبلي لنا لو الله بانك وعليكو أني تعاونوا على البر والتقوى اتيرايين لين ارايين لوو lori kini lori ise re lori ibero olohun gbogbo eni te ba ri to ba mu ona to to ah e ma so pe ko sa ma se lo rara gbogbo n te ba le fi ran lowo gbogbo n te ba le fi ti leyin e ti leyin leri re gbolohun yi gbolohun kan ti ra wa leyin yi gbolohun to se pataki ni gbolohun to ko gbogbo nkan jo laye ni lola wi pe olohun oba to seda wa omo wi pe a le dagbe lawa nikan gba to se da nabi adam alayhi salatu wasalam o da a hawa o segbe re ki won ba le ma se kini kan ba le ma jo sise ti won ba fe se to pe adam nikan ba ni ko won da se yo re koni le ba debi kan olohun ni ki yawo re kokun lowo be na ni gbogbo ile aye be fe de family ile oko nikan ni o ma gbe ni seliba re to ba yo ni ah ise yemi nikan le da se mo yo di bibi ko fe yawo ati oko ati yawo won be si ni ma fowo wewo won be si ni ma gbele kale awon mo de won be si ni gbe family won kale eni kokan yo mo wa soju se re e wa ri bi ti ko ba soju se re ninu family ni ebi ni yo dide yo be si ni igoro be na ni gbogbo nkan kokan laye omo yen lati mo wi pe ifowo sowo po irara eni lowo ni di ise leyan fi n debi ti o ti o fe de ninu ise igba ti won nikan ba wa ni emi nikan ni gberu emi nikan ni da se die lo se nbe yo pada re o oni le ba debi kan amon gba ti a ba ti wa fe wo wewo ta bre si ni tira wa lowo die koda oke bo ti le wo tobi to ba fe sokale a sokale lola wi pe ke se lakaye nikan ke se mimo se nikan olohun si ti tawaji o ti pe wa sakesi ninu sura suratul asr tolohun so fun wi pe wal asr innal insana lafi khusr illa alladhina amanu wa amilus salihati wa tawasaw bil haqqi wa tawasaw bis sabri wal asr innal insana lafi khusr illa alladhina amanu wa amilus salihati wàtàwàsọ bí haqqi wàtàwàsọ bí sọbìrì. Súra yìí ọlọ́run fi lànà kalẹ̀ fún wa ni ọlọ́run mọ̀ pé ẹnìkan ò lè dáyégbé ẹnìkan ò lè fi lákàyè rẹ̀ fi rí nǹkan kan tò yóò mọ nídìí àwọn èèyàn yóò nídìí ọ̀rẹ́ yóò nídìí ẹ̀gbọ́n yóò nídìí àbú kọ́dà yóò nídìí ọ̀tángbà míì tí ó fi ṣe ń tí ó ṣe ọlọ́run wá gbé tò kan kalẹ̀ wípé mọ́jẹ̀mú mẹ́rin náà lẹ́yìn tẹ́ ẹ fẹ́ jọ gbé kọ̀ ẹyin tẹ ẹ fẹ jọ ran ara yín lọwọ ẹyin tẹ ẹ fẹ jọ hẹpù ra yín láti fi ṣe irú iṣẹ yòówù kẹ ẹ ṣe tí mo jẹ mú mẹrẹẹrin yín bá pé sínú ẹrù yín ẹ rí i ṣe àjọṣe yín yóò lọwájú òfin tẹ ẹ fẹ gbé kalẹ ẹ rí i ṣe iṣẹ ẹnì tẹ ẹ sì fẹ jọ ṣe yóò ṣe sóore yóò sì débi tẹ ẹ fẹ ó dé kí làwọn mọjẹmú yìí wàlá àṣírí iná ní sáànà àbí fọṣírì àwọn ọmọ èèyàn tí wọn fẹ tẹlé òfin ọlọrun tí wọn sì fẹ tẹlé òfin lànà tọ́lọ̀ wọn bá gbé kalẹ̀ òfò lọ́pọ̀lọpọ̀ wọn máa ń padà rí wọn jọ ṣiṣẹ́ pọ̀ yóò padà sófò wọn ṣe gbogbo gbìyànjú yóò padà sófò wọn fò lọ́wọ́ lọ ọ́nà gbogbo ẹ̀ tún dàrú wọn bọ́ sọ́tún wọn ní gbogbo ẹ̀ tún dàrú níwọ̀n nìkan yóò dàrú náà ni tí a bá sì jọ ń ṣiṣẹ́ pọ̀ táwọn méjì mẹ́rẹ̀ẹ̀rin tá a fẹ́ kà yóò bá pé mbẹ̀ wàláhì bẹ́ẹ̀ ṣe báyé rò pé kí n ṣe nǹkan kan yóò padà tún wò ni. wàlá asr inna al-insana lafi khusr illa alladhina amanu. mẹ́jẹ̀mú àkọ́kọ́ amanu gbogbo iṣẹ́ tẹ bá fẹ́ ṣe láti ṣe nítorí ọlọ́run gbogbo àjọṣepọ̀ tẹ bá jọ fẹ́ gbé kalẹ̀ ẹ fi ọlọ́run ọba síwájú ẹ fi nígbàgbọ́ òdodo sí ọlọ́run ọba sí rí rẹ̀
e se gbogbo re leri ilana olohun e se gbogbo re bo lohun se gbogbo fi re kale e ma fa gbari yin nikan fi gbe kale e ma fi anfani ti yin nikan te fe ri nbe fi gbe kale e fi gbo olohun o ba gbo ke fi ko gbe kale ko je pe iri imani le gbe si e keji amilu salihati gbogbo se te ba si fe se ninu ise te gbe kale ninu ajo se yin te fe jo se ko je se re ko ma je se bi ko ma je se jakidi jagan ko ma je se te fe fi da luru ko ma je se te fe fi ko bomo la keji ko ma je pe ah e jagbin ju ka baba ti kan lese nisin ise ile ise ti won tu wa ni ta ba ti wo awon le dide iwo ti won la yo fi ma wa ta wa o ba ta won ba tuku ni ta awon ni debi ta nlo e le ri se gbogbo n tẹ ẹ bá fẹ ṣe láyé méjèèmú mẹrẹẹrin ni àkọkọ ẹṣẹ nítorí ọlọrun ẹkejì n tẹ ẹ fẹ ṣe kó jẹ ṣẹ rẹ n tẹ ẹ fẹ gbé kalẹ kó bá tọ ọlọrun ọba mu n tẹ ẹ fẹ gbé kalẹ kó jẹǹfààní ifáyé kó jẹǹfààní ifáraalé kó jẹǹfààní gbogbo ẹni tí yóò bá báyìí ṣiṣẹ kó jẹ kí oríire kó mọ bẹ́ẹ̀mẹ́ ẹkẹta ni wípé tí gbogbo ẹyin tẹ ẹ bá ń bẹ ń lè ṣe yìí gbogbo ẹyin tẹ ẹ fẹ rara yín lọwọ gbogbo ẹyin tẹ ẹ fẹ kúnra yín lọwọ tí iṣẹ yìí bẹ fẹ fi lọ tàwa sọ ó bìlẹ hákì ẹ mọ fún yín ní kọnsẹ yìí tó dá bẹẹlí fẹ sọrọ fẹlẹ èyí tí ó ti ibẹ bá jó ṣiṣẹ ní tẹlẹ yóò fi ríṣẹ tiẹ ṣe ni kó sọ fún kó má jẹ tí ó ṣe tí ó ṣe tí wọn fi mọ pé kò mọ ṣe òun ló fẹ kọ lẹkọọ ẹ lákàì tí ó fi ní wípé yóò wò ó tó bá tẹsíwájú mẹ wọn á ní gbẹ àbẹ gbogbo ohun tẹ bá fẹ ṣe kó jẹ sí wípé òótọ ni ó sọ fún lákàyè òótọ ni kó fún ẹ kìlọ ra ẹ fúnra yín ní kìlọ tòótọ ní kìlọ tó já sí wípé gbogbo ohun tẹ bá dá kalẹ nílé iṣẹ tí ó fi mọ lọwájú gbogbo ọrọ tẹ bá fẹ mọ fúnra yín tẹ fi mọ ṣe àṣeyege àṣeyọrí tí ó fi mọ jẹ sí gbogbo ayé ó fi mọ wípé yes àwọn eléyìí tí wọn jọ ń ṣiṣẹ lórí lórí òótọ ni òótọ ni wọn bára wọn ṣe tí wọn bá dá lé iṣẹ kan mọ lérí wípé òótọ làwọn tí ń bẹ ń bẹ jọ ń bára wọn ṣe ẹ rí wípé kò ní pẹ kò ní yá tí lè ṣe ẹni yóò ga tí lè ṣe ẹni tí ó fẹsẹ̀ rinlẹ̀ lọ́la wípé kí ni tàwa sọ́wọ́ bìlẹ̀ hákì gbogbo àwọn tí ń bẹ mẹ́ wọn yìí sọ nǹkan méjì òótọ́ ni irú ò sínú ra wọn èyí tá ń pè ní kùbà lọ́dọ̀ wa ń bí kò sínú ẹ̀ ẹ kan lẹ́sẹ̀ ẹ dọ́gbọ́n mu lọ́hùn ẹ gba bí fi mu kò sínú gbogbo ohun tí wọ́n bá ń ṣe májèmú kẹta ni májèmú kẹrin tọ́lọ́ wọn gbé kalẹ̀ ni wípé sùúrù sùúrù la fi ń jọ gbé sùúrù la fi ń jọ ṣe sùúrù la fi ń ran wa lọ́wọ́ lérí iṣẹ́ sùúrù nílé iṣẹ́ tó bá ti kọjá èèyàn kan tó di tìyàn méjì tó di tìyàn mẹ́ta tó di tìyàn mẹ́rin sùúrù lẹ́fìjọ́gbé papọ̀ lẹ́fì lè ṣe débi tó yẹ kẹ́ ẹ ṣe dé ẹni tó bá fẹ́ rẹ̀ wọ́n mọ̀ fi mọ́ṣẹ́ wá sí sùúrù fún ọmọ ìyá mi ṣe sùúrù àwọn náà ti mẹ́bí láti tọ́dún mélòó ta ti mẹ́bí àwọn náà ń gbìyànjú à ń tra tó bá fẹ́ rẹ nìkan kẹ́ni ti bó fún sùúrù tẹ́nìkan bá fẹ́ sọ̀rọ̀ pé sùúrù lẹ́ẹ̀fìjọ gbé papọ̀ sùúrù láfi àmọ́ ọ̀gá mi kàpínsẹ̀ ti pọ̀ jù iṣẹ́ àwọn eléyẹn ni mi ò lè dọ́dọ̀ wọn tó bá débẹ̀ ní sí ọ̀rọ̀ tí ò sí kan lẹ́lọ́g Abdulrazak kalẹ̀ gbogbo ohun tí à ń wí ló ti yí àwọn ni wọ́n fi ní ká tún sọ fẹ̀yìn náà tẹ̀ ń bẹ̀ ń lé tẹ̀ ń wò wá kí ilé iṣẹ́ ti yín náà kó bá lè gbòòrò kí ilé iṣẹ́ ti yín náà kó bá lè lọ́wọ́jú ọlọ́run kò fún ẹnì kọ̀ọ̀kan wá ṣe. Ǹjẹ́ ẹ̀kọ́ tí ìsìláàmù kọ́ wa látara yìí látara àyà yìí ni wípé wàtà àwọnú alalibiri wàtà kò wá wàlà àtàwọnú. Ọlọ́run bá ní ká ran wa lọ́wọ́ nítorí kíni dí kíni sábàbí tọ́lọ́run fi ní àfà mọ́ níwọ̀ nìkan ló gbà tẹ̀rẹ̀ ẹ̀rù mọ́ níwọ̀ nìkan ló ṣe láwọ́kẹ́lẹ́ká yóò lè sọ pé èmi ni òun nìkan ní ní gbogbo olú ìyá tó bá lọ dán wò ó ní rẹ̀ lára. Àkọ́kọ́ tọ́lọ́wọ́n bá ṣe ní kárára wa lọ́wọ́ ni wípé bí èèyàn kan bá terí gbaṣẹ́ yóò padà rẹ̀ ni yóò padà sú ni ó níwọ̀n bá agbára tọ́lọ́wọ́n bá fún ọmọ ènìyàn ránàbí wa Musa alayhi salam nígbà tí ọlọ́wọ́n bá pe ànábì Musa pé ànábì Musa tọ́ ó ti dé oníbẹ̀ ni ọlọ́wọ́n bá ní láti sin lọ́wọ́ mo sọ ọ́ dànù níbi ọlọ́run mo fẹ́ ran wọn níṣẹ́ ó fẹ́ lọ kojú Firaun fihàn ọ̀nà tí gbogbo ayé ti mọ̀ wípé ìnáwó kánà àlèyàn mìíràn mùsùlùmí fi hàn nínú ká balẹ̀ jẹ́ nínú ká dàlúrú
nunu ka ko ba won eyan Firaun je kan o sa ohun ni oni many top lo me loki ma tolo ni Musa wala ah Musa ni Olorun to o ti ran mi nse mo ti bose ama ise yi je ki ni enikan ti o kun mi lowo ti o ran mi lowo ti o je ni ti in ba ti ri emi na mo keke se mi nikan to ba fe re mi yo mo gba so ti mo ba nso die ti ko mi ba ri so ohun o mo ri so lo fi nso fun Olorun ba wi pe واجعل لي وزيرا من اهلي هارون اخي اشهد به عزري واشركه في امري ماتي موسى وله تو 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 سي او وي بي تا لو وا بي ني سني اخي ابورو مي هارون امو يا مي وا مو ني فو كان تان سي ايي وا دارو لوني بان بي واجو كورابو تي او بي eni akoko teyan le pe ti o kan ran balẹ si na ni aburo re abegban re ti won jo bi won ti won jo ni lakai kana to je ko oye won jo se bi kana ha olohun ko ba wa tun lu se ko ja si wi pe eni akoko ta mo wi pe ko le da wa ohun ni ko nda wa lode oni olohun ko tun le aye se ala ti tebi olohun Musa to ro wi pe olohun ni je le da je se amo je ka kaburo mi o mo be pelu mi o suru bi yi aziri egbe mi ba ko le daada pelu re wa shiriki fi amri ise to si fe gbele mi lowo je mi ati amo jo se ka mo so pe emi lo ga emi lo ohun lo mo se rara ki gbugbu akajo ja si pe mi abajo de ka mo mo bi pe anabi rasulu le mi anabi rasulu ni haruna na ngba te igba ti wo de be ti won pe o ton lo fe jise to si ni je ka bo mi na okun mi wa ni to je kemi o awon aju kun wa leyin in ti e fe mo se fe mi ko yato si ni te mo se fohun ataye si gba won tohun ti won ti le fo yi mejeji nipo nipo nla o wa ni te nisin to ba ya o wa ja si pe ohun ni o fe anabi Musa ashiriku fi amri ise to fe gbele mi lowo gede ise na ni ko ba fohun na kayinu sabbihaka kafira ashirika tunu ti an ba fe be lohun to ngba ti anabi Musa to fe be lohun to si fe ko lohun titi down lohun o so fọlọ wi pe e ise ti mo nto ti mo nto olodo re pe kin ki o jika kin se yi ise ti mo nto adua ti mo nbe yi ti mo fi ni ko je ka bo mi o mo kun mi ndie adua ti mo nse yi nitori nkan kan fi to olodo re o kinu sabi haka kefira to ba ti se tan be fun wa a mo se mo to to re olodun ba ni gbogbo gba awe ro ri me gbogbo adua to ba fe to olodo olodun ma so fọlọrun wipe to ba se kini fun mi ma se mototo re ma se josi fun le ti o lala te ba se yi wallahi olorun o ti gbadua yin oju ese nbe lekan na ngba ti Musa ti mashiri ta fi ngba nkan lowo olorun ti ki sashiri kolofi lekan na olorun ba ti so fun wipe qadi utita sulaka ya Musa Musa nto bere gbogbo la fun o loju ese nje si wipe ta ba ti le isokan ta ba jo kora wa jo eni ti to re o di bi pe yo riran lowo ta ba si jo nse po enu wa yo sokan agbara wa yo tutun le si to ba ja si wi pe ilu kan so la le de tele nigba ta ba jo panupo ta jo kora wa jo a le de lu meji a le de lu meta a tun le ka gbogbo agbalaye lola wi pe ikora ni jo fi jo sise leyi ti o si ja si pe enu o sokan leri ta fe se islam ti ko wa olo be so wi pe wa tan si mo bi alhamdulillah jami'a wa la tafaraku wa dhkuru ni'mata allahi alaykum e tan si mo bi alhamdulillah jami'a ni gba te ba rayin lowo ndi ise e je ki ibi nte rayin lowo leri e ko je kan e gbodo jo wa po kawon kan to wa labe kawon tun mo da kan se kawon kan to am labe kawon tun mo dogbon kan libo mi te ba ti se bawo yo fo yo daru olohun ba ni itasimu bi hablillahi o ko olohun oba tolohun gbe leyin lowo ejo barukuti wala tafarraqu e ma yara yin yele yele te ba yara yin yele yele yo daru mo yin lowo e ni debi te lo to ninu anfani ti nbe bi wipe ka kura wa jo ka sera wa lokan ka rara wa lowo e ri wipe gbogbo eni ba duro tomo ya re leri ise kan to se iran lowo fomo la keji to ba mu ise re dogongo bi to ye ko de wallahi olohun bo mu na o fe bo ko olohun yo si mo yanju bukata ati e na olohun si mo doti laye kaye bi ti ba nbe to ti eyan ba si ti wa ran ni lowo leri ise kan ko mo wipe la ba ti nbe
ẹni tó ṣiṣẹ́ ni ọlọ́run yóò sàn wọn náà lẹ́sàn lérí iṣẹ́ ni bó ti lè wò ó rí bó pẹ́ bóyá bó bá jẹ́ sí pé ẹ̀sán àlìjáná ọlọ́run fẹ́ sẹ́ni tóun yorùbá náà ti di ọmọ àlìjáná òun ni bó jẹ́ sí pé ipò ńlá kan ọlọ́run fẹ́ gbé ló fẹ́ gbẹ́rin nì sí ọlọ́run yóò gbé wọn náà sérí ipò náà àwọn tí a lè mọ wá rárá wa lọ́wọ́ sérí rẹ̀ ó pọ̀ tiyantiyan àmọ́ àkọ́kọ́ ńbẹ̀ tí gbogbo ata láti jọ mọ̀ ni wípé ìjọsìn ó yẹ ká rárá wa lọ́wọ́ lérí ìjọsìn tẹ́ ẹ bá rẹni tí ó ní di ìrànlọ́wọ́ tí ó fi lè ṣe dáwà nílùú kan wọn sọ pé àwọn mùsùlùmí kan ń bẹ nílùú báyìí wọn sì nídìí ìrànlọwọ kádìlélẹkànnà kádìlè lójúkọ ọbẹ ìrànlọwọ tá a bá lè fún wọn bẹ ká fún wọn tí wọn sọ wípé àwọn ń kó kàràvánì kan ní lọlú báyìí tó fẹ́ fi lọ ṣiṣẹ́ ọlọ́run ká tì wọ́n lẹ́yìn ká gbárùkù tí wọ́n ká jọ lọ ká tètè lọ́ọ́ ṣe ká tètè lọ́ọ́ bá wọn ṣiṣẹ́ nì nínú àwọn ibi tá tó jẹ tí gbèsè bá ń bẹ lọ́hùn rẹ̀ gbèsè tẹ̀ mọ́lẹ̀ tí ó jẹ́ pé kò lè ṣiṣẹ́ mọ́ kò rọ́nà tó lè gbà mọ́ lọ́la pé gbèsè yìí ó ti gba gbogbo iṣẹ́ jẹ́ mọ́ lọ́wọ́ tọ́lọ́wọ́ sì kẹ́wọ́ ọlọ́run ọba ni ràn án lọ́wọ́ maniyasara alamu ọ̀sírìn yasara lọ́hùn aláyé fìdó ni àwọn àfẹ́rọ̀ ẹni tó bá ran ẹni tí gbà le fún tó ṣògbà ni dìrọ̀rùn fún àdéhùn ọlọ́run ọba ni wípé láyé ní àti dálé kìyàmà wàláhì àtàláhì ọlọ́run yóò sọ gbogbo iṣẹ́ rẹ̀ di rọrùn fún nígbà tá a kọ́ra ń bẹ fún ọ èyí ti rí tí tó lè ṣe kùránì ti sọ fún ọ wípé fàyínkànnàrò ṣìrántì fàyínkànnàrò túnú ilé àmà ìsára kọ́dà tó yáwó lọ́wọ́ rẹ tó fẹ́ san ó sì mọ̀ pé wọ́n náà mọ̀ pé ó ní gbìyànjú ni láti san àmọ́gbà wá lé fún un kò rí san ó ṣe wàhálà lọ́tún ó ṣe wàhálà ló sì láti lè rí san tí ò rí san ọlọ́run ọba ni fàyínkànnàrò túnú ilé àmà ìsára nínú ìrànlọ́wọ́ tó lè ṣe fún ni wípé tó bá já sí wípé oṣù kan ló dá fún tẹ́lẹ̀ sọ́dọ̀ọ́dún kan dìgbà tí ara ó fi dẹ̀ ẹ́ nínú ìrànlọ́wọ́ tí ìsìlámù kọ́ wa nù tààwọ̀nù àlálùbírì wọ̀tẹ́kọ̀wá nínú ìrànlọ́wọ́ tí ìsìlámù tún kọ́ wa tó ṣe pàtàkì fún gbogbo mùsùlùmí ta láti máa ṣe ni wípé àwọn ìjọba wa aláti ràn wọ́n lọ́wọ́ lórí iṣẹ́ wọn tí wọ́n ń jẹ́ àwọn ò gbọ́dọ̀ wá jọ ta wọn tó já sí wípé àwọn ọmọ wa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àáfàá gẹ́gẹ́ bí olùmọ̀ gẹ́gẹ́ bí ẹni ọlọ́run tá a fi máa daṣẹ́ wọn rú rárá o ìrànlọ́wọ́ tá a bá lè fún wọn aláti fún wọn kó lè já sí wípé iṣẹ́ wọn tí wọ́n ń ṣe yóò fi lè dé ògóńgò bíi tí à ń fẹ́ kó dé tó ta bá rí nínú ìrànlọ́wọ́ tí a ta láti ṣe àwọn ìjọba wa àwọn ọlọ́pàá àwọn léríṣiríṣi bẹ́ẹ̀ gbogbo tó bá ní ìrànlọ́wọ́ tó yẹ pé rí ọwọ́ láti lè ṣe ó yẹ ká tì wọ́n lẹ́yìn kí wọ́n fi lè ríṣe kó fi lè já sí wípé ìsìlámù yóò mọ lọ́wájú iṣẹ́ tiwọn náà yóò sì wọ́n sì máa rí ṣe aya keji nínú aya ẹgbẹ́ keji nínú aya náà tọ́lọ́run sọ wípé wà láti àwa nù aláàlẹ́yìn ìsinmi wà lè rúndé wá. Ǹjẹ́ ká rárá wa lọ́wọ́ lérí iṣẹ́ rẹ ká rárá wa lọ́wọ́ lérí ìbẹ̀rẹ̀ ọlọ́run ọba kọ́dà nínú ìrànlọ́wọ́ tí ìyẹn ta láti ṣe tí mùsùlùmí ò tẹ̀ gbọ́dọ̀ mọ́ ṣe ọmọ ìyá rẹ ní ó fẹ́ ṣiṣẹ́ níbìkan ó sì nídìí ẹni tó lè bá ọ̀gá tí ń bẹ ńbẹ sọ̀rọ̀ lọ́làpẹ́ ọ̀gá mọ̀ wọ ó sì mọ kò tí ń bẹ fún ọ tó bá bá sọ̀rọ̀ kó lè ríṣẹ́ wàláhì tàláhì nù àlọ́tà láti ṣe fún wa nù ni. Tọ́ wọ́n fẹ́ jọ ọmọ ìyá rẹ ń yà níbì kan ó sì lágbára àti lè dí ìyá nìkú fún kó ràn lọ́wọ́ ńbẹ nínú ọ̀nà tá ń gbà ara wa lọ́wọ́ ni. Tó ìsìlámù wa ní ká ara wa lọ́rọ́ lórí iṣẹ́ rẹ bẹ́ẹ̀ ni sì ní àgbọ́dọ̀ ara wa lọ́rọ́ lórí ẹ̀ṣẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ ya tọ́ọ̀gì tó fẹ́ kó nira bọ́mọlàkejì níbì kan tó bá rí mọ́ràn lọ́wọ́ o mọ́ tí lẹ́yìn o tó o bá lọ tí lẹ́yìn ọlọ́run sọ mí fún wa wípé ìtàkùlọ́hà iná lọ́hà ṣẹ́dí ìdúlẹ̀. Ìtàkùlọ́hà iná lọ́hà ṣẹ́dí ìdúlẹ̀. Ẹ̀sán tó ń bá fẹ́ jẹ wọn náà yàtọ̀ ló ń bá fẹ́ gbá ọmú ò ní pọ́ńbẹ́ láéláé o ò ní pọ́ńbẹ́ o tó bá dibi wípé ó lọ ran ọ̀tá lọ́wọ́ àbí ìgbà tí wọ́n fẹ́ ṣe àwọn èèyàn lọ́wọ́ bó o ṣe fẹ́ dabẹ̀rú ìrànlọ́wọ́ tó fi ba ti wọn jẹ́ òun ni ìrẹ́ lọ ṣe ò ní bọ́ nínú ìyá ọlọ́run o tọ́lọ́run bá ṣe tán láti kó yà bá ọ ò ní bọ́ ń bẹ̀ o tó gbogbo ìwà tí ó jẹ́ ìwà àbàjẹ́ ànábìwá muhammad sallallahu alayhi wa sallam ó fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé man àánà àlákàtìlì mùsùlùmí wàláwù bí ṣẹ́tìrì kẹ́lí náà lákìyà lọ ọ̀hún ọmọ tóbùn bẹ́ẹ̀ náà àìní ààyè sunmin rahmatulah ọmọ ṣe ọmọ lé o
anabi wa muhammad sallallahu alaihi wasallam on so fun anu awe wi pe gbogbo eni to ba re nikan lowo ti won fi wa pa muslimi kan koda ko je wi pe won plan won lo lo wa fun won ni gbolohun kan lo ni ah Alohun e ri ise won gba gbolohun ni to ti wi bi pe e ri ise to si ja si pe won si wa ri ise won a lo pa muslimi kan Alohun oba ni njo ti won ba gbe odide won ko si waju re bayi ni o ni ri ike Alohun oba laye mo yo mo be ni waju re bayi ni won ko si waju re ti waju re to nja si bi pe ka re yin lowo o le to fe lo jale o gbodo won lowo eni fe lo se sina to fe lo ba mo Alohun omo Alohun kan se baje to wa je si pe wo lo wa nfun lona gba bayi lo se bayi te te san ba de e jogbe iya isan na to ba se sina ni to ba ri ise de de esan to lohun fe se ti won fe ko fun na ni won ko fun won na nitori pe wala ta'awanu alal ithmi wal udwan onjibiti omo gbo ni gbo to wa ko gbo sodo re to ni ayin kukule tuna se e to le tuna se re bo ni se tuna se ge gba gbogbo ko mo yi pe yi ohun to se o koja ala o tayo ala bo ba ngoge kan nbe abu ni oje fun ati alikia omo ede e ayi se iran lowo fun ni baje ayi do to ni baje lai lai to ninu in ta bi so fun bi wala ta'awanu ala ismi wal udwan a gbodo re ni to fe se jibiti lowo eni to fe kowo olowo je to plan ba wo lohun se se ti o fi ri le ise ko ti o fi rowo oga ko wo wa so fun wi pe ona bi toga mo nwa ni bi toga mo ko wo esi ni ati wo atohun wallahi e jo ji alaye ni e jo pade ya ni wa jo olohun ba lal kiyama ni i o gbo iwo koda elomi nbe to je si wi pe yo mo wa manipulate chiffre yo mo manipulate lo tun manipulate lo lorosi ko fi le ja si gori jibiti ni se iwo to tun wa je technician to jojo gbon to mo nipa comptabilité ti won na wa ti obo nu ni computer to fi nda gbogbo eru ki re na le ri jibiti ni se wallahi talahi to ba se ittaqullah wattaqullaha inna allaha shadidul iqab beru olohun beru olohun fun gbogbo n to ba se gbogbo igbese to ba gbe laarin ni sora momo be nu awon ni to ja si wi pe bi drug bi igbo gbogbo nkan ti o da luru ti yen ni o mo help yen lo awon le nu o mo wa da bobo won awon ni tin se baje awon ole awon togi awon ni won farara mo danwo laye iran na si tu ma be nu awon ni to ja si wi pe ti joba ba ni ofire eto ni nta fe se ni gbogbo ona ti wo gba to fi da gbogbo eru to fi soju gbogbo ede ohun ise ti wo fe se rara islam ko wa be nje ise ta wa muslimi lati se muslimi lati je apejuwe gidi lawujo ni bikibi ti ba nbe muslimi gbadọ fi han wi pe kuntum khayra ummatin ukhrijat linas awala daju ninu ijo ti olohun ba yo jade faye lola wi pe a ma soro to da a ma ko won yan leko to da nti o ba si da a ma salaye re fun won eyi na ni alaye ti a mu wa fun yin lori eto wa loni nipa iran eni lowo itira ni leyin lori gbogbo ise ta ba se nise to da nise ti o mu ni ibe wo olohun nise ti o mu ni sumo olohun nise ti olohun bo fi gba wa leru gbogbo ohun tó bá ti wá jẹ́ iṣẹ́ tí ò bá sunna nabi wa muhammad gbogbo ohun tó bá ti wá jẹ́ iṣẹ́ tí ọlọ́run ọba lòdì sí tó lòdì sí sẹ̀ríà aláti jìnnà sí ká bá lè rí ìyọ́nà ọlọ́run ọba kí àlèjánà kó bá lè jẹ́bi tí a parí ọ̀rọ̀ wa sí ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni tí ó ṣiṣẹ́ tí ó ṣe wàhálà láyé tí ó ti wá jẹ́ sí wípé wọ́n wà ní lọ́jọ́ àjíǹde gbogbo ohun tó ṣe yìí lọ́la wípé o ran àwọn ẹni bi lọ́wọ́ iṣẹ́ rẹ gbogbo bàjẹ́ ọlọ́run fi ṣàdánwò fún mi kọ́mọ fi ṣàdánwò fẹ́nìkan wa gbogbo àdúrà wa ní oṣù ramadan yìí kọ́lọ́n kó bá wa gbà kọ́lọ́n wa jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ramadan láyé akọ́lọ́ ma tẹ̀sán àwọn ohun ọ̀sán fún ọlọ́run aláwọ̀ àdìmọ̀ ìwọ̀lẹ́ fún ọlọ́run sáà ìgbìmọ̀ sí mìíràn mìíràn kọ́lọ́n ọ̀sán fún ọlọ́run سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين